Let the Lord have His way. Let the Lord have His way. Put your hands in His eyes and let Him lead you. Look above and see the Lord. I'm waiting over there. Let the Lord have His way. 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 Put your hand in His hand and let Him lead. A lọ sí ilé tó kọ̀ tó pé messenger of the Lord of hosts. Messenger of the Lord of hosts. That is oníṣẹ́ Olúwa àwọn ọmọ ogun. Málákì orí ìkejì ẹsẹ̀ ìkeje. Málákì orí ìkejì ẹsẹ̀ ìkeje. Láti débẹ̀ ìyẹn ló fi di ìyẹn múlẹ̀. Malachi chapter 2 verse 7. Nítorí ètè àlàáfíà ìbá máa pa ìmọ̀ mọ́, kí wọn kí ó sì máa wá òfin ní ẹnu rẹ. Nítorí ìránṣẹ́ Olúwa àwọn ọmọ ogun ni òun í ṣe. So a máa ń pè wọ́n náà ní ìránṣẹ́ Olúwa àwọn ọmọ ogun because Jésù Kristi ló rán wọn níṣẹ́ gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìwé yìí. Jésù Kristi gangan ní olùṣọ́ àgùntàn ìjọ, ṣùgbọ́n nítorí wípé a mọ̀ wípé a ò lè rí Jésù Kristi lójúkojú bí a ṣe ń wò wá. So Jésù Kristi náà máa yan àwọn aṣojú rẹ̀. Àwọn aṣojú tó yàn yẹn ni àwa ti oríṣiríṣi oyè ń pè wọ́n lónìí. Ìkan lára nǹkan tá a fi ń pè wọ́n náà ni aṣojú ìránṣẹ́ Olúwa àwọn ọmọ ogun. Ìránṣẹ́ Olúwa wọ́n jẹ́ ìránṣẹ́ fún Jésù Kristi. What you see them doing, they are doing on behalf of Jesus Christ. Ohunkóhun tí a bá rí tán ṣe, wọ́n ń ṣe ní ohun tí a gbà láti ọ̀dọ̀ Jésù Kristi gangan fúnra rẹ̀ wá. Nítorí pé Bíbélì náà sọ wípé ẹ̀mí ni Ọlọ́run, a ò lè rí, ṣùgbọ́n àwọn tá a lè rí láti lè dish out àwọn instruction, àwọn ìlànà, àwọn commandment àti gbogbo nǹkan tó pa láṣẹ fún wa láti lè sọ láti lè rìn ní ọ̀nà tó jẹ́ wípé a fi lè padà ní ìkẹyìn láti gba káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere bọ́ sínú ayé Olúwa rẹ̀. ìfà tí áńgẹ́lì kan bá bọ́lẹ̀ bá látòrí bí tó bọ́ sílẹ̀ bí jìgà gbogbo àwọn bàbá sá lọ nítorí pé a ò fi yẹ we are not nípa ti nǹkan ti ẹ̀mí báyìí a ò wà very inclined. A ò fi kọ́kọ́ wípé ohun tí kọ́kọ́ sí. That is why ti Jésù Kristi fúnra rẹ̀ ló ṣe yan àwọn ikọ̀ láti máa ṣiṣẹ́ nígbà tó wà láyé physically. Òun gan ló darí tó ń ṣe tó yan àwọn tó máa bá ṣe pa, ṣùgbọ́n nígbà tó tó àkókò tó fẹ́ fi ayé ìsílẹ̀ lọ sí ọ̀run láti lọ pèsè ibi tá a máa padà wá fún wa, ó wá ló yan àwọn èèyàn kan tá a máa represent wọn. When you see them, you assume you are seeing Christ in them, but never do, because some people have bastardized the name or the title. Kò wá rò pé bí gbogbo ṣe, because ẹ̀tàn Sátánì tó wà ní ìta ní ìsìn nìyẹn. When you speak to people, báwa ń kà bẹ́ẹ̀ gbígbé ọ̀ ìkankan náà ní lánàá pásítọ̀ kan wọ́n ní ọmọ orí èèyàn lọ́wọ́ lánàá pásítọ̀ kan wọ́n ní ó bá ọmọ 10 years lánàá wọ́n ní pásítọ̀ kan ó ti kú jáde. So gbogbo yín bàbá wa kọ́ tiẹ̀ sọ fún wa níbi lánàá nígbà tí a ṣe ní ti la gbé àwọn lọ síbì kan láti lọ ra rí tó máa kó sínú kànga. Wọ́n nígbà táwọn oníbẹ̀ wọ́n náà dáràn nígbà táwọn sọ wípé chọ́ọ̀chì lónìí wọ́n ní nǹkan táwọn yẹn sọ wọ́n mú ìrẹ̀wẹ̀sì sí ọkàn wọn. Ẹ̀tàn Sátánì sì ní torí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ò fẹ́ sin Ọlọ́run mọ́,
so Sátánì wá ń gbé àwọn tí ẹ̀kan wọ̀ ní àwọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run náà ni wọ́n á máa bastardize orúkọ yẹn. So ẹni tí ò fẹ́ ṣe tẹ́lẹ̀ tó bá ti ń gbọ́ á lè máa padà sẹ́yìn. Ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Ìbéèrè wa ni pé ká tẹ̀síwájú nínú àpẹẹrẹ onírúurú wà nínú Bíbélì. Ẹni àmì òróró ni ẹ má ṣe fọwọ́ ẹ má ṣe ṣe wòlíì mi ní ibi. Àpẹẹrẹ kún nínú Bíbélì bẹ́ẹ̀. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Let's move to another title. That is Ministers of God. You're not common. That ministers, we do call them ministers of God. That is ìránṣẹ́ Ọlọ́run. In fact, ìyẹn ló common jù. Ibi gbogbo àti àṣẹ ọ̀gá àwọn ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n. Àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn ìránṣẹ́ Ọlọ́run. So the same usage, minister of God, yẹn a lè pè wọ́n náà ní labourer, a lè pè wọ́n ní fishers of men, a lè pè wọ́n ní messengers of the church. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n ilé tí a bá yùsì mọ́jú la máa ń rò pé ó right kò sí kankan nínú rẹ̀ tí ó right gẹ́gẹ́ bí 2 Corinthians chapter 6 verse 4 ló ti sọ pé ibẹ̀ láti máa rí ibi tó ti pè ní ministers of God. Kọ́ríńtì kejì orí kẹfà ẹsẹ̀ kẹrin Kọ́ríńtì kejì orí kẹfà. Ṣùgbọ́n ẹ̀rùn. Àwọn fi ara wa hàn bí àwọn ìránṣẹ́ Ọlọ́run nínú ọ̀pọ̀lọpọ̀ sùúrù, nínú ìpọ́njú, nínú àìní, nínú wàhálà. Nípa. Ó ti tó màmá. So àwọn under shepherd tá à ń sọ nípa àwọn olùṣọ́ àgùntàn abẹ́nú àwọn olùṣọ́ àgùntàn kéékèèké tá à ń sọ yìí tó jẹ́ pé Jésù Kristi ni olórí wọn. Jésù Kristi ni adarí wọn. Jésù Kristi ló ń tán gbẹnu sọ fún ohun tó bá ti gbọ́ láti ẹnu wọn àti ẹnu Kristi ló ti wá. That is not to say they are not fake one gẹ́gẹ́ bí mo sọ fún yín. Ṣùgbọ́n ohun tí ó fi máa dá mọ̀ ní Bíbélì rẹ àti ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí àwọn bàbá ṣe darí wa nínú àdúrà lẹ́ẹ̀kan. Àwọn ènìyàn ṣègbé kò ń ṣe torí pé wọn ò lówó lọ́wọ́ náà ṣe ṣègbé kò ń ṣe torí pé àìsàn kùtà náà ṣe ṣègbé kò ń ṣe torí any other thing bí kò ṣe torí pé wọn ò ní ìmọ̀. Tí o bá ti ní ìmọ̀ àwọn èèyàn á wá sọ nǹkan tí ò tọ́ fún ẹ wàá sì gbábẹ́ hook line and sinker. So who is now to blame? So ní 2 Corinthians yẹn á rí mọ̀ wípé ó pè wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run ministers of God. Kí ni à ń pè ní ìránṣẹ́ Ọlọ́run? Ìránṣẹ́ ni ẹni tí ó wà lábẹ́ èèyàn kan tó ń jíṣẹ́ fún èèyàn kan. Ṣùgbọ́n ní bínà ìránṣẹ́ fún Ọlọ́run dájú ẹni tí Ọlọ́run fúnra rẹ̀ máa ń rán níṣẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, tí Jésù Kristi bá wá ní ìwúrí ènìyàn ní àsìkò yìí, kò sẹ́ni tó lè sọ wípé òun ní dáadáa ṣùgbọ́n ṣẹ̀rú á máa bá torí pé àfikọ́ wa bẹ́ẹ̀. Àẹ̀kọ̀ọ̀kan ló lè fira rẹ̀ hàn yàn and not in the congregation like this. Ó lè jẹ́ pé yàwó fúnra rẹ̀ ń gbàdúrà ó ń gbàdúrà ọ̀wọ́ tó bá. Ó lè reveal it is possible. He might reveal himself to you ní ìrí ènìyàn. Ṣùgbọ́n it is not kò ń ṣe nínú congregation báyìí ní Jésù Kristi máa wà sọ̀kalẹ̀ kiri pé èmi ni Jésù Kristi èmi ni kiri and Bíbélì ìfiyé wa torí ohun tí ó bá ti ní original fake náà máa wà. Sátánì ti mọ̀ ó ti ń tan ọ̀pọ̀ ènìyàn lòun náà máa fẹ́ lọ nígbà bá àwọn ènìyàn kó náà wọṣọ funfun ó ṣe bí Jésù ṣe máa sọ pé Jésù ṣe máa fi àjò ṣùgbọ́n ohun tí a ò fi ní kùnà ìdánwò yẹn Bíbélì ti sọ fún wa pé ká test ẹ̀mí yẹn. We should not bow to every spirit. Test him, question him. Who are you? Are you Christ? Yes. Wà á bẹ̀rẹ̀ question yẹn lọ. Born of the Virgin Mary. Ó lè tún ní yes. Ṣùgbọ́n ibi tí ó ti lè sọ yes sí ni wípé ṣé ìwọ ni Jésù Kristi tí ó kú tí ó jíǹde? Wọ́n ní tó bá ti dé lẹ́gùn yẹn yóò lọ ní. Ṣùgbọ́n tó bá jẹ́ Jésù original á sọ bẹ́ẹ̀ pé òun ni òun kú tá a sí tó sì ti dìde. So bákan náà a máa ń pè wọ́n fún ní ìránṣẹ́ Ọlọ́run. Ọlọ́run náà ń jíṣẹ́ fún. It's a pity these days wípé we no longer reverence them any longer. Ohun tí ò dẹ̀ yí àwa ènìyàn ni wípé
The moment you refuse to reference them or believe them, àwọn kọ́ ni o reference, àwọn kọ́ ló gbàgbọ́, Ọlọ́run tó rán wọn ló gbàgbọ́. Incident kan ṣẹlẹ̀ nínú ìwé mímọ́. Àgbọ̀ bí Sọ́ọ̀lù ọba ṣe ń lé Dáfídì kiri títí tó fi wá ẹ̀mí Dáfídì. Ṣùgbọ́n nítorí pé ẹ̀mí Ọlọ́run ń gbénu Dáfídì, nígbà tí ọ̀gbẹ́ni tó ń wá ojú rere lọ́dọ̀ Dáfídì tó ní òun gangan ló ń pa ọba Sọ́ọ̀lù, òun gangan ló ń gbé orí ẹ̀, òun gangan bí ìwà òun kọ́ òun, ó fẹ́ wá gbá oríyìn lọ́dọ̀ Dáfídì. Ṣé àwọn pé tó bá bí àwa ìran yìí ni ṣe la máa fún lóyè? Ṣùgbọ́n nítorí pé Dáfídì mọ ohun tó ń sìn, ó mọ irú Ọlọ́run tó ń sìn, ó ní ìwọkẹ̀, ó fọwọ́ kan ẹni àmì òróró Ọlọ́run. David lọ wáyé pé Sọ́ọ̀lù ti ń lépa rẹ̀ tipẹ́tipẹ́, ó ní kò wọn ò bí òun bẹ́ẹ̀ kó o fọwọ́ kan nítorí pé ẹni àmì òróró Ọlọ́run ni. Ó mọ̀ pé tóun bá fọwọ́ kan nítorí tó lè ṣẹ̀, ó lè ṣiṣẹ́, ó lè ṣìwàwù, ṣùgbọ́n tóun bá fọwọ́ kan Ọlọ́run ló ń fọwọ́ kan, Ọlọ́run ni ó ṣèdájọ́ ẹ̀. Why don't you believe that too? Àti generation wa ń ṣe àgbáyé gbọ́mọ́. A máa ń lò pé ohun tá a bá ti fẹ́ náà ṣáà la fẹ́, ohun tí ìrànṣẹ́ Ọlọ́run bá sọ ayé ló ti fẹ́ tán ẹ̀ka ti ń gbọ́ tipẹ́tipẹ́ kìíní kan. Àwọn ọkọ lẹ̀ ń gàn bí kò ṣe ẹni tó rán wọn níṣẹ́. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ ambassador of Nigeria to anywhere in the nation. Anywhere tó bá wà di ambassador bí ìgbà tí president ìlú bá wà bẹ́ẹ̀. Ogun ò lè dàbò débẹ̀. Kò sí wàhálà kan tó ṣẹlẹ̀ tó débẹ̀ because wọ́n assume pé president ìlú yẹn ló wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni ìránṣẹ́ Ọlọ́run ṣe jẹ́. Ohun tó bá ti sọ ẹ jẹ́ ká gbàgbọ́. Tó bá tiẹ̀ wá jẹ́ pé ṣe ló fẹ́ mú wa ṣìnà, ẹ̀gbà rẹ̀ ọwọ́ Ọlọ́run ló wà, kò ń sọwọ́ ẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Mo sọ fún wa pé a máa yára díẹ̀. Ministers, we do also call them minister of the Lord. Ṣé àwọn pé ìyẹn sọ pé minister of God, ìránṣẹ́ Ọlọ́run tí a fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ ní Kọ́ríńtì kejì orí kẹfà ẹsẹ̀ kẹrin. Eléyìí ní minister of the Lord. Jóẹ́lì orí ìkejì ẹsẹ̀ ìkẹtàdínlógún láti di ìránṣẹ́ Olúwa. Ìránṣẹ́ Olúwa. Gbogbo àwọn sílọ́mìsì ó bára mu kókó olúrúurú ni a lè máa pè wọ́n káàkiri. Tó bá gbọ́ ní chọ́ọ̀chì mìíràn tó ń pè bẹ́ẹ̀, gbàgbọ́ wípé ìránṣẹ́ Ọlọ́run náà ìránṣẹ́ Olúwa. Ìránṣẹ́ Olúwa ni Olúwa ló rán níṣẹ́. Tí o bá ti gba Olúwa yẹn gbọ́ ní tòótọ́, ohun tó bá kọ́mọ yẹn má ju ọmọ yẹn lọ, tó bá ti dóun náà wà wájú, gbàgbọ́ wípé Ọlọ́run ló rán. At that very point in time, it is not that child that is speaking any longer. It is the God the Lord that has sent him or her ló ń sọ̀rọ̀ ní ìgbà yẹn. So reference him, obey him. Àwọn ìṣẹ̀lẹ̀ olúrúurú wà nínú Bíbélì bẹ́ẹ̀. Àwọn kan dìde sí Mósè, wọ́n ní kó kẹ́ra òjò. Ohun tó máa ń sọ àwa náà lè sọ, àwa náà lè sọ àsọtẹ́lẹ̀. Kí ni àsọtẹ́lẹ̀ tó ń sọ káwa náà lè sọ? Àwa náà lè sọ àsọtẹ́lẹ̀ jáde. Ìjẹ́jọ́ mọ̀ wípé Ọlọ́run fún ara rẹ̀ ló bínú sí wọn. Ọlọ́run fún ara rẹ̀ ló bínú sí wọn. Wá ní kí Mósè choose irú ikú tá a kú. So please beloved, nígbà tí ayé tó sì rojú jù báyìí lọ, tí o bá rí ìránṣẹ́ Ọlọ́run, tí o bá rí ìránṣẹ́ Olúwa, a máa ń fojú wo wọn bíi pé Ọlọ́run là ń rí náà tó rọ̀ mọ́ ogun làwa ń gbà inú gbóná inú oko láwà abúlé làwà. So tá a bá ti rí àwọn rẹ́fúrẹ́ yẹn, àwọn Methodist yẹn kọ̀ọ̀kan ẹ̀ tó fún ọ̀dọ̀ wa gbà yẹn, tá a bá ti rí wọn tí bá ń wò wọ́n báyìí máa ń gbà Ọlọ́run ló ń lọ yìí o Ọlọ́run. So ọ̀ọ́dẹ bẹ́rù dání ká mọ̀ gbà. Tí bàbá ẹ̀rọ níṣẹ́ ló bá rí wọn tó gbẹ̀rù àkọ́kọ́lọ́ káwọn gbẹ̀rù yẹn lọ ní òtó máa lọ bí tán rẹ̀. Nígbà because we see them as semi-God. Ìyẹn ò ní pé wọ́n ń dẹ́ṣẹ̀ o. Ìyẹn ò ní pé wọ́n àwọn náà ń fẹ́ o. Ṣùgbọ́n nǹkan tó ti fi kọ́ wa láti ilẹ̀ nìyẹn wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn nígbà yẹn wọ́n máa ń gbádùn lóko because ìwọ tó jẹ́ àgbẹ̀ kó tó jẹ nǹkan oko, o gbọ́dọ̀ kọ́kọ́ lọ gbé fún wọn kó tó bẹ̀rẹ̀ sí jẹ́ the best of the best. Ìgbàgbọ́ ni wípé first fruit wá o tí Ọlọ́run jẹ́ kó ṣe é ṣe fún wa lọ́dún yìí o, àkọ́kọ́ lọ gbé padà fún Ọlọ́run tó ṣe, Ọlọ́run la gbé fún kò ṣe ẹni yẹn. So ilé wọn báyà ká máa kú bẹ̀ tòmátò iṣu, so gbogbo àlejò tó bá wá sí ìlú ilé minister of God
ibẹ̀ ló máa dúró sí wọ́n dẹ̀ sọ ló gbọ́dọ̀ rí nǹkan jẹ ọmọ bá ṣe ti nílé iṣẹ́ ìró jẹ ilé ìyànṣẹ́ ọlọ́run tẹ bá nílé wọn every time èrò máa kún bẹ́ẹ̀ because oúnjẹ sójú rí bẹ́ẹ̀ mọ́ because ohun tí a yẹ ká ṣe tẹ́wọ̀n pé à ń tírìtì offering by the Sunday aṣọ nípa sáì bíbélì sọ pé kí oúnjẹ kó má bàa tán ní ilé mi ṣùgbọ́n these days àwọn ọmọ máa dáná lójọ nǹkan bá mi ṣiṣẹ́ mi kò sẹ́ni tó bá mi ṣiṣẹ́ láì mọ̀ wípé stylishly olúwa ẹ̀ ń para ẹ̀ ní. Now you are killing yourself gradually because there are conditions, there are blessings attached to it if you do it. Àwọn condition kan wà tí wọ́n pẹ́ àtàṣì mọ́ ó sọ síbẹ̀ ó ní tó bá ṣe òun á fi eléyìí dán mi wò ọlọ́run fúnra rẹ̀ that is the only portion in the Bible tọ́lọ́run ti sọ bẹ́ẹ̀ fi eléyìí dán mi ò bá dẹ̀ fi dán mi wò náà bí ó yá mi ò wá ní sí àwọn kò sọ wípé fèrèsé ó ní àwọn fèrèsé ní ìbùkún láti ọ̀run kí ìbùkún a máa dà lórí iṣẹ́ then ó ní then ajẹniru tó máa ń wọnú iṣẹ́ àti ayé èèyàn òun àbáwí ṣùgbọ́n sátánì àwọn ọmọ ọmọ má dáwọn lóúnjọ tó bá ti fún wọn àwọn pásítọ̀ ló ń ná how is that your business tó bá ti yẹ pásítọ̀ ló ń ná ṣé wọ́n máa lọ dànù tẹ́lẹ̀ ẹ̀gbọ́n bàbá ṣé wọ́n máa lọ kó sígbó no pásítọ̀ máa jẹ́ ọkọ̀ wá abẹnú ọlọ́run jẹ́ tó bá abẹnú ọlọ́run náà ni títí ẹni pé gbàgbọ́ nínú ẹ̀ kò lè ṣe ìgbàgbọ́ la fi bọ́ lọ́run rìn ẹni tí ò bá ti lè gbàgbọ́ kò lè bọ́ lọ́run rìn. That is just God for you. We no longer walk by sight. Àwọn aláìgbàgbọ́ ló ń walk by sight. Pé ó nígbà tó bá rí àṣetìlí tí àrẹ bíbí gbàdé tẹ̀ lọ́wọ́ tó fúnni. Ṣùgbọ́n as Christians we walk by faith. A gbàgbọ́ pé Ọlọ́run ló máa ṣe. Dóò àárí Ọlọ́run yẹn rí ṣùgbọ́n a gbàgbọ́ wípé ó wà wípé ó dẹ̀ sọ pé òun á ṣe adẹ́sí. That is it. Adẹ́sí lọ fún máa jẹ. Ó lọ ti tẹ̀ nǹkan tó kò ní gbàgbọ́ nìyẹn nǹkan tó ń retí tí ò tí ì rí tó yẹ kí gbàgbọ́ kó ti rí ìgbàgbọ́ nìyẹn orí fún ara ẹ̀ ò yá ó lè sọ pé wà á gbọ́ àgbókè nígbà orí yẹn sì ń fún ẹ tí wọ́n gbọ́ gbọ́ ó ń gba olóhùn gbọ́ bó ti wù ẹ́ sàn ìgbàgbọ́ nìyẹn tí ó bá ti ṣẹ́tù ní ọkàn ẹ lóòótọ́ wà á rò bá dẹ̀ lọ ṣùgbọ́n sátánì náà máa gbé títí ẹ̀ tán títí ẹ̀ wá wípé kò tí ì lè lọ́kọ́kọ́ jẹ́ lọ lo kíní ọjọ́ lọ lo omi tán gbé wá ní kíní kan ẹ̀yà lè ti gbá tó bá ti tẹ̀ sí títí ẹ̀ yẹn ti gbàgbọ́ ọjọ́ lọ́yọ̀ ò ní wọ́ọ̀kì mọ́ so do call them ministers of the Lord lọ́ọ̀dù tá a sọ yẹn náà ni Jésù Kristi òní olúwa gbogbo wa olúwa ràn wá lọ́wọ́ o ministers of Jesus Christ Romans chapter 15 verse 16 and also 1 Corinthians chapter 4 verse 1 ìránṣẹ́ Jésù Kristi a tún máa ń pè wọ́n ní ìránṣẹ́ Jésù Kristi bákan náà gẹ́gẹ́ bí mo ti ṣe ń sọ ọ́ bọ̀ látẹ̀yìn wa Jésù Kristi ó ti wá sínú ayé ní àwòrán ènìyàn ó ti ṣe àwọn nǹkan tó yẹ kẹ́wọ́ tí Jésù ò bá wá ní ìgbà yẹn ṣàbó ṣe wá a ò ní ìgbàgbọ́ òun ló ṣe wá ó ti ní mọ̀ pé ayé ló wà ó ní rúdurùdu ayé ó nílò kí ayé take shape so ó wá fi àpẹẹrẹ yẹn lélẹ̀ so there wouldn't be any excuse pé mọ̀ pé bó ṣe máa rí yẹn because ó ti fi ohun gbogbo lélẹ̀ a sì ti dọkumẹ́ǹtì ẹ̀ tó fún àwa tí a wá ní ìsìn tí a rí lójúkojú ní ìgbà yẹn ìgbàgbọ́ ti sọ fún wa wípé ní tòótọ́ ló wá ìgbàgbọ́ sọ fún wa pé ní tòótọ́ ló rí orí omi ìgbàgbọ́ sọ fún wa pé ní tòótọ́ ló jí òkú dìde torí pé a ò sí ní ibẹ̀ ṣùgbọ́n wọ́n ti dọkumẹ́ǹtì ẹ̀ fún wa ṣùgbọ́n torí pé a jẹ́ onígbàgbọ́ a ti gbàgbọ́ pé tòótọ́ bó ṣe rí nìyẹn so there wouldn't be any excuse for you at the end of the day gan mi ò mọ̀ ní wọn kọ́ wa ní wọn fi yé wa ní ìmúlẹ̀ wà ń bẹ̀ fún ẹ láti lè kọ́ ẹ so ìránṣẹ́ Jésù Kristi nígbà tó ti wá parí ètò rẹ̀ Bíbélì sọ pé ó bọ́ ògo rẹ̀ sílẹ̀ ẹni tó ní ògo tó ní ọlá tó ní iyì ni ṣùgbọ́n ó bọ́ gbogbo rẹ̀ sílẹ̀ láti wá fi ọ̀nà yìí yé wa kó má bàa sí àwa wípé báwo la ti fẹ́ ṣe kó tó di pé ó wà ní ayé ti wà ní rúdurùdu anarchy was the order of the day oníkálukú ṣe tó wù ní kò sí ẹni tó ń ṣèfẹ́ ní but kò sófin kankan téèyàn ń tẹ̀lé mọ́ that is why you see a blank page láàrin Málákì àti Matthew
ayé ìjọba ayé nígbà ẹrú rúdurùdu oníkálukú ń ṣèfẹ́ ara ẹ̀ kò sẹ́ni tó ń bá ẹnì kankan wí o lè pààyàn freely o lè ṣe nǹkan tó wù ẹ́ freely so ó wá wá pé àsìkò tó láti lọ nígbà tó wá ó wá fi bó ṣe máa rìn lé wa lọ́wọ́ ó fi hàn wá ó wá lọ ohun tó wá ṣe nìyẹn ó mọ̀ pé ohun tó wá ṣe nìyẹn nígbà tó tó àkókò wa lọ ó wá pe àwọn kan láti ìgbà yẹn ọ̀tì náà títí tí ó fi máa padà wá lẹ́ẹ̀kejì a máa pe àwọn èèyàn ni a máa pè wọ́n sí iṣẹ́ pé ohun tí mo ti fi sílẹ̀ tí mo ti fi lélẹ̀ nínú òfin èmi o ẹ máa tẹ̀lé kẹ́ máa fi hàn àwọn ènìyàn tó ń bọ̀ kó má bàa sí àwáwí lọ́jọ́ ìgbẹ̀yìn mi ò mọ̀ ní ẹ̀wọ̀n ọ̀kọ́ wa ẹ̀ má béèrè pé ó fi àwọn tó ti kú kó tó ti kó wá sáyé ń gbọ́ they will also be judged by their conscience nípa ẹ̀rí ọkàn wọn kó tó lè pààyàn ẹ̀rí ọkàn tó kó má ṣe ṣùgbọ́n àwọn ọkọ̀ owó rẹ̀ nǹkan tá a fi dábìí ẹ̀ náà nígbà rẹ̀ nígbà tó bá ti lọ tó ìdájọ́ náà lò so a máa ń pè wọ́n náà ní ìránṣẹ́ Jésù Kristi torí Jésù Kristi ló wá tó o ti lọ ní ìrí ènìyàn ó sì wà síbẹ̀ ṣùgbọ́n a ò rí mọ́ ó ní òun lọ pé lílọ tóun lọ máa ṣe pàtàkì fún wa torí tóun ò bá lọ ẹ̀mí olùtùnú yẹn ò ní lè wá tó ìgbà tẹ́mi yẹn ti wá ó wá ń bá wa gbé nígbà tí Jésù wà ní ènìyàn ní ojú kòmítà lè kò lè wà nínú ṣọ́ọ̀ṣì bá àdìsẹ́ńtà kó tó wà níta ibi tó bá wà àdìsẹ́ńtà ní ìgbà kan náà ló máa wà ṣùgbọ́n náà ẹ̀mí rẹ̀ tó wá ń wá tó fún replace ara ẹ̀ can be anywhere at any time bóyá ṣe wà ń bí sí gbogbo arájọ́ nígbà tó wà nù wa tí ara àwọn tó bá wà bẹ́ẹ̀ wà nù bọ́wọ́ àwọn tó wà lamẹ́ríkà wà bẹ́ẹ̀ tó bó ṣe wà ní ó pé ẹ̀mí olùtùnú ẹ̀mí tó máa sọ ohun tó ń bọ̀ fún wa so àwọn ìránṣẹ́ kan wà tó máa tẹ̀lé gáìdì wa bá a ṣe máa rìn àwọn ni ìránṣẹ́ Jésù Kristi láàzọ and you can be one also tó bá jẹ́ o ti wà nínú àwọn tí a ti yàn láti àdàdì kan ṣe pé nǹkan tó máa wá ṣe rè the only problem tó wà bẹ́ẹ̀ ni wípé torí ohun tá à ń rí a kì í fẹ́ ṣe ṣùgbọ́n tó bá ti jẹ́ ẹni tó ti yàn torí gbogbo wa pátápátá ló ti ní èrè ìdí kan fún láyé láti wá ṣe láyé tí o bá ti mọ èrè ìdí títí ẹ tó fi wáṣẹ tètè lọ wa àwa náà sáré asádànù dànù kó tó di àsìkò yìí náà lóòótọ́ ṣùgbọ́n tètè lọ wá ètò títí bóyá olùkọ́ ló dé kó wá ṣe níbi olùkọ́ yẹn náà pé kó máa rẹpísẹ́ǹtì òun ni kò ṣe pé ó máa jẹ́ olùkọ́ tó kò jẹ́ olùkọ́ kó máa gbowó nìkan ẹ̀ you will be a representative of God even there tó bá jẹ́ olókòwò ní ẹ pé kó máa káràkátà ó sọ wípé kó rẹpísẹ́ǹtì òun ṣojú òun níbi tí ìwọ náà wà yẹn but these 5 offices tó fi sílẹ̀ ló gbé sílẹ̀ pé ókè àwọn ẹni ló máa gbẹnu òun sọ gángan so lọ ní òde òní sí àwọn ayẹyẹ nìkan la máa rò pé ó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run gbogbo wa pátápátá ní ìránṣẹ́ Ọlọ́run tó kíkọ olúkálukú sí ló yàtọ̀ 5 offices yẹn ló wá pín pé ókè ẹ̀yin gángan o ní àwọn táìpù tá à ń sọ yìí ṣé a ti ka Romans 15:16 yẹn Róòmù oníkẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ ìkẹrìndínlógún Romans 15. Gentiles receiving the gospel of God, that the offering of the Gentiles papọ̀ wá wà lọ́ndà àwọn yẹn láti lè máa jẹ́ kí iṣẹ́ yẹn ó tẹ̀síwájú ohun tí à ń sọ nìyẹn wherever you are be a student anything you are doing at all you are Christ ambassador but títí rẹ tí àwọn bá ti pè ọ́ sínú àwọn ọ́fíìsì márùn-ún tá à ń sọ yìí ó wà lábẹ́ àwọn tí ó ti wà nínú àwọn ọ́fíìsì márùn-ún and meanwhile let me tell you this far all these offices are the same kò sí kankan tó jura wọn lọ ẹ̀ẹ́dá tó gbé yàn ní wòlíì ní these days just because wọ́n bí pé wòlíì jáwó ni o kò sí pé bóyá wòlíì ju tíṣà lọ o nǹkan tó ṣẹlẹ̀ ní ọ wọ́n gbàgbọ́ wípé ara ẹ̀tàn sàtánì tó mú wọnú ayé nìyẹn pé ibi táwọn ti ń rówó wọn máa parọ́ wọn máa forúkọ Jésù parọ́ wọn á máa náwó yẹn lẹ́mọ̀ pé most Christians these days are also lazy Christian ló là ń preach these days ìwà ló máa lọ bá wọn pé kán bẹ́ẹ̀ gbà àwẹ̀ wọn ló máa bá wọn pé kán bẹ́ẹ̀ gbàdúrà awádùn fẹ́ bẹ́ẹ̀ lọ orí òkè ọjọ́ méje òun máa kó àwọn wòlíì
wòlíì méje so àwa envelope fún wòlíì kọ̀ọ̀kan ní orí òkè. You know, that is nonsense because àwa fúnra wa a ò mọ nǹkan tá a gbà. So torí ó máa àwọn èèyàn kan máa rò pé àpòstù olójú tó ló dágbára jù nítorí pé bàbá lọ́la àpòstù ni kò tún sẹ́ni tó no. These 5 offices are the same. Ìkan ò ga jù kankan lọ rárá. All are working for the edification of the body of Christ. Jẹ́wọ̀n ní mission tiwa teacher a máa rí wọn bíi ẹni tí ó tiẹ̀ kò ṣe ìrẹsẹ̀ ọlọ́run ara ti tiẹ̀ teacher báwo. Òun ni wọ́n ṣe sáfò ẹni tó jẹ́ pé ọlọ́run pè ní pé teacher òun náà sáfò mi àti wòlíì. Àti ọ̀pọ̀ ẹ̀dùn mo tẹ̀ ní àwọn kan tó tẹ̀ láti ẹnu ọjọ́ mẹ́ta wọ́n introduce ẹ̀ ní function kan ní anniversary kan wọ́n introduce as pastor so. Tẹ̀ bá ní mo ṣe bínú níbẹ̀ ní ìdílé lójú gbogbo èèyàn bẹ̀. Bẹ́ẹ̀ wọ́n ṣe pastor wòlíì ló ó ṣe máa pè ní pastor. Àwọn ṣẹ̀ǹtàrà ló wò ká. Kí ni wòlíì ló ó ṣe máa pè wọ́n lọ́sí máa introduce as pastor. Òun ṣe pastor wòlíì aládé tí náà lọ́dọ̀. Then nígbà tí wọ́n l'Ábùjá láti àwọn máa yẹn orúkọ ẹ̀dẹ́ ìsapá lórí sí oní church ti area 1 ó fẹ́ súnmọ́ church wa ní area 1 kí orúkọ owó náà ìràpọ̀ àbí orúkọ kan báyìí lóta náà ṣàwá ti wá ìràpọ̀ something like that ṣàmúgbà. So one friend mi kan ló ní pé ká lọ bẹ̀ nígbà tó wá dé gate yẹn ó ti náà ti bí ó ti àwọn politician yẹn ti wọ́n kọ́ ṣọ́ọ̀ṣì fún wọn ṣe gbogbo ẹ̀ young man ni o ọmọlẹ̀ tẹ bẹ́ẹ̀ta ẹ̀ṣẹ̀ta ọmọlẹ̀ nígbà tó dé tó bá dé gate yẹn pé ní sọ̀rọ̀ báyìí wọn arọ́lọ́pàá lórí ṣẹṣẹ wọn kó bọ̀dá ní ilé náà orí rẹ̀ wọn á bí wọn á kanlẹ̀ fún wa ìkọ́ wá yọjú sí mi please I'm asking for pastor ọmọlẹ̀ oh no nobody be ask pastor ọmọlẹ̀ yà tó o bẹ àti ṣọ́ọ̀ṣì kọlu ṣọ́ọ̀ṣì náà pé bẹ I mean pastor no nobody we have prophet ọmọlẹ̀ ṣe ibi kíní yẹn kó wá láti inú mi ni mo láyé mo sọ̀rọ̀ burúkú sí mo you are very stupid mo you are mo jáde mo yọ ọ lóye pastor you are not a Christian ẹ̀mí náà mo yà lọ mo ṣe kúrò bẹ́ẹ̀ mo kàn bínú kúrò bẹ́ẹ̀ nìyẹn because lójú àwa ìjọ a máa ń rò pé kan ju kan lọ tí n bá introduce ara mi sí as pastor tí bàbá bá introduce ara as prophet gbogbo ní ọ̀dọ̀ wọn lẹ́nu lọ lórí ọ̀gbìn ní pé tẹ bá ní kí bàbá gbàdúrà fún tọ́wá kúnlẹ̀ lórúkọ Jésù ẹ̀yọ́ tó dúró síbẹ̀ lórúkọ Jésù Olúwa wa wà á dúró sórí ìkúnlẹ̀ ẹ̀ náà ni àti ilé ṣé Ọlọ́run sọ̀rọ̀ ni ọ̀rọ̀ wo because obìnrin pé o gbọ́dọ̀ ní kankan sí ẹ òun náà ṣe ń tàn wá jẹ kò sí ẹni kankan tó lágbára láti wò yàn sàn ju Jésù Kristi lọ mo lè ti gbàdúrà lórúkọ Jésù tó bá jẹ́ kó mọ̀ wọ̀ ọ́ sókè kí lè fi kàn mí ṣé mo gbàdúrà bàbá tí mo gbàdúrà lórúkọ ọ̀làdì méjì ṣé mo lórúkọ Jésù mo gbàdúrà ṣé mo gbàdúrà yìí kó ní lọ lórúkọ Jésù kó ní tó ń fọ ẹ lọ tí ò bá lọ kí nìyẹn fi kàn mí kó kàn mí náà wọ́n ti mọ̀ pé àwa náà máa dúró pé nǹkan àwọn náà ṣe ń parọ́ fún wa wọ́n náà bẹ̀rẹ̀ sí parọ́ orí mọ̀ pé kinní kan ọ̀dọ́ àwọn inú ẹ̀ náà náà kò ìrọ́ ó làwọn ẹ̀ ṣe ń rọ́ sí abẹ́ wòlíì lóde òní ìkọ́kọ́ òjúra wọn lọ. In fact, as a matter of fact, teachers offer senior many of them. Why? Because nípa ọ̀rọ̀ Ọlọ́run ló fi lè ṣe kú òkú. Teacher dem ló ní jù. Ṣé ẹni àwọn wòlíì sí? Kò sí ọ̀kan ní ọdún. Many of them ò mọ̀ Ọlọ́run kọ́kọ́ o. Wọn ò mọ bíbẹ́. In fact, láti àwọn àti school gba ìkan láti máa sọ fún wa pé bàbá Fámúyídé ló ń kọ́ wa. Ló bá bí ní ó fapá jẹ́ lórí dáwà. Àwọn teacher wọ́n máa ń kórìíra wòlíì. Lọ́dọ̀ bàbá ẹ̀kọ́ bá wọn sòótọ́ ọ̀rọ̀. Pé gbogbo yìí sì bá ìdúrà ayé ti wòlíì torí pé ẹ̀kọ́ fẹ́ jẹun òun náà bá fi inú dání ní ọkọ̀ apá dání ní ààyè títì. Àwọn tíṣà yẹn wọn ò láyé wòlíì rárá wọ́n máa ń kórìíra wòlíì ní àwọn ọmọ ọkọ̀ tó bòde wọ́n máa ń nígbà tó máa bá wẹ̀ òun bó ṣe wà òun mọ bó ṣe lè sọ̀rọ̀ Ọlọ́run ó ní ṣùgbọ́n tí èèyàn bá ń wá nǹkan nú tó bá ń fẹ́ bímọ èso inú pé tó bá invite wá ní ṣọ́ọ̀ṣì ẹ̀ báyìí ní oṣù mẹ́ta gbogbo ọdún máa lóyún gbogbo bá àkókò sáà lórí káàdì ó lóun fúnra rẹ̀ ló sọ ó lóun mọ ọ̀rọ̀ náà òun jẹ́ wọ́n mọ̀ ṣe wà sùn rárá
wòlíì yẹn ó dà lójú o lọ́dọ̀ bèrè ó lẹ́kọ̀ọ́ ìjọba ti rí yẹn bíbélì sọ wípé nípa ìwà wọn là ó fi mọ̀ wọ́n irú wọn yẹn dẹ̀ ló ń jáwó tó bá ti ní sí ọdún kìlì nínú ọdún ti lè kọ́lé méjì kó ti ní mọ́tò because wọ́n mọ bó ṣe ń tàn yàn jẹ they have seen their conscience wọ́n kàn wọ́n ò tẹ̀lé ẹ̀rí ọkàn mọ́ so ẹ̀jẹ̀ ṣe tó bá di ọjọ́ ìkẹyìn Jésù ò ní dáwọn nìkan lẹ́bi o ẹni tó kàn ẹ jẹ Jésù òṣò nìkan ní Jésù adálẹ́bi àtìwọ́ tó kàn jẹ náà tó Jésù àlọ́ fún ẹ pé ṣé bẹ́ẹ̀ ló ṣe fi lé ẹ lọ́wọ́ Bíbélì wà ló yẹ kó kà Ọlọ́run á ràn wá lọ́wọ́ a tún máa ń pè wọ́n ní ministers of the sanctuary ministers of the sanctuary that's ìránṣẹ́ ibi mímọ́ a lè rí yẹn nínú Ezekiel 45 Ezekiel 45 verse 4 Ezekiel 45 verse 4 Ezekiel 45 ìránṣẹ́ ibi mímọ́ 45 4. It shall be the holy portion of the land. It shall be for the priests who minister in the sanctuary and approve the Lord to minister to him. And it shall be a place for their houses and a holy place for the sanctuary. God bless you. Èyí tí ó mọ́ nínú ilé náà yóò jẹ́ ti àwọn àlùfáà àwọn ìránṣẹ́ ibi mímọ́ tí yóò súnmọ́ láti ṣe ìránṣẹ́ fún Olúwa yóò sì jẹ́ ààyè fún ilé wọn àti ibi mímọ́ fún ibi mímọ́. Ṣé rí eléyìí particularly ní ìgbà ayé májẹ̀mú láéláé ló máa ń ṣiṣẹ́ gan because nígbà májẹ̀mú láéláé yẹn wọn ò fi bí ìgbà tá à ń lo tí mo la wà kékeré yẹn náà làwọn náà ṣe ń lo láìpẹ́ wọ́n reference Ọlọ́run dáadáa báyìí wọ́n ti ya òun náà ní ara nǹkan tí àwọn kọ́pì ní CAC in particular náà ní tẹ́tẹ́ àwọn anìjáṣù náà búlọ̀kì ẹ̀ pé not everybody ló máa wá sí because I believe pé ibìkan wà tá a ti yà sí mímọ́ fún Ọlọ́run not everybody must go there ṣáṣù náà máa jẹ́ mọ̀ kán ìbòmí ṣọ́ọ̀ṣì ni wọ́n á barricade wọ́n á ṣe bí kìíní yẹn sí tó bá fẹ́ jáde wọ́n á ṣí láti bá wá jáde wọ́n á gbà sùn àdúgbò wọlé ọmọdé kékeré kò kàn lè wọbẹ̀ everybody kàn lè kó òkè síbẹ̀ in fact àwọn kan tó bàjẹ́ bíi pé tó o bá ń ṣe ìrọ̀ṣẹ́ Ọlọ́run bá ṣe either evangelist upward kò jẹ́ tó lè kó òye tó bẹ̀ tí o bá fẹ́ lọ mú nǹkan wá lọ bá evangelist bí ẹ̀jọ̀ lọ bá mú kíní ẹ̀ wá pẹ̀lú kọ́ wọ́n gbàgbọ́ wípé ibi mímọ́ ni ìgbàgbọ́ sọ fún wa wípé òun ṣe ẹni àkànlè lóbẹ̀ ẹni àwò so a máa ń pè wọ́n nínú májẹ̀mú láíláí Bíbélì sọ fún wa wípé the holy of the holiest yẹn àwọn àlùfáà olórí àlùfáà kò tún ṣe ordinary àlùfáà àwọn olórí àlùfáà nìkan ló ń débẹ̀ Ọlọ́run dẹ̀ ṣó gbà fún wọn náà bẹ́ẹ̀ tí o bá ti mọ́ gẹ́gẹ́ bí olórí àlùfáà yẹn tó bá lọ òní padà láàyè wọn ṣe máa ń so ṣéènì mọ́ wọn lẹ́sẹ̀ ẹ̀ẹ̀kan náà sì ń wọbẹ̀ lọ́dún tó bá ti wọbẹ̀ á ti ṣe ètùtù á ti bo ẹgbẹ́ á ti pẹran á ti bo ẹ̀jẹ̀ yẹn dání tó máa lọ fún wọn bẹ̀ láti wọ́n gbàgbọ́ wípé a gbọ́dọ̀ ta ẹ̀jẹ̀ sílẹ̀ ká tó mú ẹ̀ṣẹ̀ kúrò ṣùgbọ́n ṣe wọ́n pé Kristi ò tí wà ní ìgbà yẹn tó wọ́n wá fi ṣe àpẹẹrẹ ohun tó máa ṣẹlẹ̀ ní ìgbà yẹn òun náà ti sọ pé májẹ̀mú láéláé jẹ́ píṣọ̀ májẹ̀mú tuntun so wọ́n gbàgbọ́ so tí olórí àlùfáà yìí tó bá ti rìbíà máa so sí ènìyàn lẹ́sẹ̀ tó máa bù tó tó ń bá ti wọ kò sẹ́ni bọ́ọ̀dù lójú tó wọ bẹ̀ òun àwọn kan ṣe kọ́pì bí àwọn bíi ṣẹlẹ̀ nǹkan kan jẹ́ pé wọ́n á ṣe candlestick wọ́n á ṣe gbá fàfàṣọ ṣé wọ́n á ti gbá àwọn kan ṣe lò up till now so tí olórí àlùfáà Yorùbá tí ó bá ní ẹ̀ṣẹ̀ kan nínú ayé ẹ̀ tó bá ti dán áńgẹ́lì Ọlọ́run tó wà bẹ́ẹ̀ máa lù padì so tó bá ti ń retí ẹ̀ kódè tí ò bá dé máa dára fún iṣẹ́ nìyẹn máa fi fà síta ó fa iṣẹ́ tiẹ̀ nígbà ẹ̀yìn so apẹ̀bẹ̀ ní àwọn ìránṣẹ́ ibi mímọ́ not anybody can go there not anybody but these days civilization ti ba many jẹ pé Jesus understand òótọ́ ni o understand ṣùgbọ́n we have to reference him mo ti
ṣé ìwé ni mo kà bí mo wọ nínú ìmọ̀ tó wá pé man of God àbí èèyàn yẹn ṣá ó ṣe chair kan very beautiful ó ní òní wọ́n bá rù nǹkan nílé o ibẹ̀ ní chair rẹ̀ ó lóun fi hàn fi jẹ́ pé ẹnìkọ̀dọ̀ tó kó sí ẹnìkọ̀dọ̀ tó kó sí ẹgbẹ́ ìṣúná wà bẹ́ẹ̀ pé tó bá ti fẹ́ lọ gbàdúrà báyìí wọ́n á kọ̀dọ̀ báyìí tó bá ti ṣe àyọ̀ ó ní kò sí nǹkan tó ń béèrè tó ò ní gbà rí ẹ̀wọ́n ti àṣẹ bẹ́ẹ̀ because tí a bá ṣe láì ṣe pé adígbàgbọ́ Sàtánì àwọn ọdún ẹ̀ á jẹ́ ẹnu màá máa rò pé Jésù ló dá wa lóhùn bí láì ṣe pé Sàtánì nígbà tí èèyàn bá gbórí Sàtánì ṣùgbọ́n ìgbàgbọ́ ni èèyàn fi ṣe gbogbo nǹkan àwọn èèyàn kan wà lóyún pé nínú ilé wọn wọ́n máa ń ṣẹ̀kì àwọn nìkan apart fún Ọlọ́run àwọn kan wà lóyún pé nínú ilé wọn wọ́n máa ń yọ ìdámẹ́wàá ilé wọ́n á sọ pé ìyàrá ìtàn Ọlọ́run ni àti bẹ́ẹ̀ so a máa ń tún pè wọ́n náà ní ìránṣẹ́ ibi mímọ́ because Bíbélì sọ fún wa pé mímọ́ ni Olúwa so àwọn ìránṣẹ́ náà àwọn á pè wọ́n ní